old trophy. And the Blues, once again, are the absolute masters of the Carabao Cup. Pep Guardiola makes history, the first manager. Nǹkan kò ṣẹnu rárá fún Arsenal lánàá. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ńlá sì tún wà nílẹ̀ fún wọn lónìí. Arsenal pàdánù ife ẹ̀yẹ Carabao Cup lánàá lẹ́yìn tí Manchester City nà wọ́n sí 2-0. Nico O'Reilly ni ó gbá àwọn góòlù méjèèjì wọlé fún ikọ̀ Arsenal. Èyí jẹ́ ìjákulẹ̀ ńlá fún Arsenal tí wọ́n lérò láti gba ife ẹ̀yẹ àkọ́kọ́ fún sáà yìí. Bí ó tilẹ̀ jẹ́ wípé nínú àwọn olólùfẹ́ Arsenal bàjẹ́ fún ife ẹ̀yẹ Carabao Cup tí ó bọ́ lọ́wọ́ wọn, ọ̀pọ̀ ènìyàn sì ní ìfojúsọ́nà sí Premier League. Wọ́n gbàgbọ́ pé bí Arsenal ṣe fẹsẹ̀ múlẹ̀ ní ipò àkọ́kọ́ pẹ̀lú àmì ayò 70, wọ́n sì ní àǹfààní ńlá láti gba ife ẹ̀yẹ tó tóbi jùlọ ní ilẹ̀ Gẹ̀ẹ́sì. Wọ́n fi àwọn ọ̀rọ̀ eléyìí ṣe ìtùnú fún ọkàn wọn pé bẹ́ẹ̀ yóò ṣe èmi yóò ṣe. Bí àwọn agbábọ́ọ̀lù ṣe ń lọ fún ìsinmi kárí ayé, ó jẹ́ àǹfààní fún àwọn tó farapa nínú eré àná. Àwọn agbábọ́ọ̀lù pàtàkì kan kò ní lè kópa nínú ìfẹsẹ̀wọnsẹ̀ fún orílẹ̀-èdè wọn. William Saliba kò ní lè kópa nítorí ìpalára kókósẹ̀, ó nílò ìsinmi fún ọjọ́ 10. Martin Odegaard tó jẹ́ balógun kò ní lè gba bọ́ọ̀lù fún Norway nítorí ìpalára orúnkún. Gbogbo wọn ni wọ́n ń gba ìtọ́jú lọ́wọ́ kí wọ́n lè padà wá fún àwọn eré tó kù nínú oṣù kẹrin. Àwọn agbábọ́ọ̀lù yóò lọ sí ìsinmi fún ọ̀sẹ̀ 2. Lẹ́yìn náà ni wọn yóò lọ kojú Southampton nínú ìdíje FA Cup ní ọjọ́ 4 oṣù kẹrin ọdún 2026. Ìròyìn ayọ̀ ni fún Ben White. Lẹ́yìn ọjọ́ pípẹ́, wọ́n ti pe Ben White padà sí ẹgbẹ́ agbábọ́ọ̀lù England lónìí láti rọ́pò àwọn tó fi ara pa. Ní alẹ́ òní, ọ̀pọ̀ ojú ni yóò wà lórí ẹgbẹ́ ọ̀dọ́ Arsenal nínú eré wọn pẹ̀lú Sunderland. Èyí jẹ́ ọ̀nà kan láti rí àwọn ọ̀dọ́ tó lè rọ́pò àwọn àgbà lọ́jọ́ iwájú, pàápàá jùlọ ní báyìí tí àwọn agbábọ́ọ̀lù púpọ̀ ń fara pa. Gbogbo olólùfẹ́ wọn ló ní ìrètí pé kí wọ́n fi ìbínú ìjákulẹ̀ Wembley gba ayò gidi nínú eré náà ní oṣù kẹrin. Kò ní jù báyìí ní ìròyìn orí pápá. Juliet Fọláṣadé fún ìkànnì Jígí Alára. Ẹ fi èròǹgbà yín ránṣẹ́. Ó dàbọ̀. Ètò tó wà ní lọ́yẹ̀ wà ń bẹ̀. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo.